TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Yorùbá TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pákú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ ọdún bí tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní tí òpin ọ̀sẹ̀ lónìí, èní ní òpin ọ̀sẹ̀, ṣé nìkan ní ọjọ́ kejìdínlógún oṣù kẹfà ọdún 2023 ọdún 2024 bẹ́ẹ̀ni èní ní ọjọ́ kejìdínlógún tí ń ṣe 18th of May 2024. ẹni jẹ́ ọjọ́ sátidé olóye lọ́jọ́ òní ó jẹ́, èní ní ìparí ọ̀sẹ̀ tuntun, èní ní ìparí ọ̀sẹ̀, á mú ọ̀sẹ̀ tuntun lọ́la lágbára Ọlọ́run ọba. ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjẹ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ láti ìkànnì BGI TV bàbá gbàgede mọ̀ tẹlifíṣọ̀n lórí TikTok, lórí YouTube, lórí Facebook à ń jẹ́ gbàgede mọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí TikTok à ń jẹ́ bàbá gbàgede mọ̀, a wà lórí Instagram gbàgede mọ̀ _22. gbogbo àwọn àyè yìí ẹ máa fọ́lọ̀ wá ń bẹ̀ kẹ́sì máa bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì wa lórí YouTube. ẹ wá rí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń rí mi wò látijọ́ yìí lórí YouTube, ẹjọ́ mi kọ́ o, YouTube ló mọ tán ṣe o, a ti pè wọ́n, a ti bẹ̀ wọ́n, a ti bí wọ́n léèrè àmọ́ nǹkan tá a ṣe wọ́n láà ṣe nǹkan kan. àwọn èèyàn dẹ̀ ń complain pọ́n rí wa wò, bá a bá ṣe fídíò fódìdí ijọ́ kan a lè rí 4,000, a lè rí 3,000 tí ó wò wá. àwọn èèyàn dẹ̀ ń complain pa àwọn ò rí wa wò, tó jẹ́ tẹ́lẹ̀ tó bá normal à ń rí 50,000 60,000 wò wá. gbogbo àwọn ẹni ìná sọ pé àwọn ò rí wa wò, ẹjọ́ mi kọ́ o. mo wá fẹ́ bẹ̀ yín tẹ́ ẹ bá l'opportunity láti rí mi wò, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fídíò yìí fáwọn tẹ́ ẹ bá tún mọ̀ kí wọ́n lè rí mi wò. màmá kan lánàá mọ́mì wa láti US, bẹ́ẹ̀ bá ń wò mí mo fàsìkò ìṣẹ́rìṣì yín gan-an, mo fi lù yín lọ́gọ̀ ẹnu, ẹ ṣé gan mà. in fact láti UK ni èmi ò mọ̀ páwọn èèyàn nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀. ìyá àgbàlagbà caregivers méjì ni màmá yẹn ní tí wọ́n take care wọn. láti jẹrin náà ní màmá ti kọ̀tọ́ jẹun, wọ́n ṣàn pariwo àwọn ò rí bàbá gbàgede mọ̀ wò, àwọn fẹ́ wo bàbá gbàgede mọ̀. àwọn yẹn láti wá fóònù nọ́mbà mi kan at all cost tí wọ́n fi pè mí lánàá. àfìgbà tí mo gbé fóònù sí video call ni màmá tó wà ókè o. màmá ẹ ṣé gan-an mà láti UK, and the two sisters that are taking care of mama, I know you people are not Yorubas, so I appreciate you too. Thank you very very much, and thank you for taking very good care of mama. In fact mama will not die like this by God's grace. mama ẹ ṣé gan ma, mo dúpẹ́. ẹjọ́ mi kọ́ ní YouTube òfin yín wò, ẹlẹ́ẹ̀fin mi wò lórí YouTube ló ṣe tó hùn wọ́n. wọ́n ṣe mi ìmọ̀ kan tó dé, mo ti discover láti late last month, mo ti discover pé views yẹn reduce díẹ̀ ló dẹ̀ wọ́ wọn lẹ́wù lọ, so it's not my fault. My two sisters, my dearest sisters that are taking care of mama, I say big and very big thank you to both of you. May you never regret coming to UK by God's grace, and may you never regret taking care of mama by God's grace. Mama will not die like this by God's grace. ẹ ṣeun gan, mo dúpẹ́ o. ẹnìkan náà máa ń fi credit wọ́n máa ń fi ránṣẹ́ sí mi ìmọ̀ wọn, oṣooṣù ni mo máa ń retí káàdì yẹn máa wọlé. èyí tí mo rí láàárọ̀ it was 12,500 again. onítọ̀ wọn lọ mọ̀ yín bóyá sà bóyá mà mí ìmọ̀, ẹ tún ti sẹ́ndì mi wọlé láàárọ̀ yìí. ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan-an,
ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà o àti gbogbo ẹ̀yin tẹ̀ ń ta bàbá gbàgede mọ̀ lọ́rẹ mọ́mí wa kan kó tètè àwẹ̀ tán kò pẹ́ pákéjì ńlá tí ọmọ mi ń tà ńlá pátápátá ẹ̀nà ní kọ́ ọmọ mi fi ránṣẹ́ sí mi àwọn láti US làwọn ti wá ẹ ṣeun gan mọ́mí wa gbogbo yín mọ́mí wa àti dáàdi wa ẹni tọ́lọ́ ń mọ̀ àwọn náà ti pè mí bàbá gbàgede àríyínwó mọ́ ẹ̀yin náà ẹ ṣé o mo dúpẹ́ lọ́wọ́ yín gan mà mo dúpẹ́ lọ́wọ́ yín sà ìfẹ́ tẹ́ wá ní sí bàbá gbàgede mọ̀ mi ò kúkú níjọra mi lójú lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ilẹ̀ Nàìjíríà gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri diaspora Amẹ́ríkà ni London ni China ni Japan ni Korea ni àti ibikíbi ṣífì mọ́ mi wà ní Korea ẹ ṣeun mo dúpẹ́ gbogbo yín mo nífẹ̀ẹ́ yín thank you very much. Now having said all this ó dáa kí gbogbo wa máa nífẹ̀ẹ́ ara wa lẹ̀ Yorùbá ẹ wo orúfẹ́ tẹ́ ẹ ní sí mi tí mò ń dúpẹ́ yìí jẹ́jẹ́ mọ̀ pé gbogbo àwa Yorùbá kọ́ la ní síra wa ó dẹ̀ máa jẹ́ bànújẹ́ ọkàn fún mi wàláì tó bá lọ jẹ́ pẹ́nu àwa Yorùbá lọ kò bẹ́nu àwọn Haúsá ṣe kò ní Ọlọ́run o wọn bá máa wọlé Yorùbá lọ́ọ̀kan báyìí nítorí pé ẹ̀sáǹpù ẹ̀ wà lẹ̀ ẹ wo gba ayé Awólọ́wọ̀ tẹnu wá kò nílẹ̀ Yorùbá ẹ wo tó ṣẹlẹ̀ sí wa ńgbà náà ẹ wo òkè tá a dé ẹ wo òkè tí wọ́n ti ń wò wá òun ló sì ń bá wọn lẹ́rù dọ̀la tí wọ́n fi fẹ́ kí Yorùbá lọ n tó ń bá wọn lẹ́rù dọ̀la nìyẹn tí wọ́n fi fẹ́ kí Yorùbá dá pín wọ́n ti tráyẹ̀ rí wọ́n jẹyàn wọn ṣù ni wọ́n rí agbára tó wà lọ́wọ́ Yorùbá wọ́n rí agbára ìfẹnusọ̀kan ìfohùnṣọ̀kan tó wà lọ́wọ́ Yorùbá wọ́n rí itú tí Yorùbá pa lórí ilẹ̀ wọ́n rí itú tí Yorùbá pa ní Nàìjíríà wọ́n rí pé ọ̀tọ̀ ni wọ́n kóyàn Yorùbá yàtọ̀ kí nìdí a ti ní gbogbo ìgbà ni mo máa ń sọ Yorùbá ti ní constitution lẹ̀ síwájú kan tó dà wá pọ̀ mọ́ Nàìjíríà Yorùbá ti ní do's and don'ts síwájú kan tó dà wá pọ̀ mọ́ Nàìjíríà Yorùbá ti ní ètò òṣèjọba síwájú kan tó dà wá pọ̀ mọ́ Nàìjíríà Yorùbá ti lọ́nà àbáyọ ọ̀nà ọgbàjẹ́ ọ̀nà ọgbàmú ọ̀nà ọgbà sóríire síwájú kí wọ́n tó dà wá pọ̀ mọ́ Nàìjíríà ìgbésẹ̀ yẹn ni Awólọ́wọ̀ tẹ̀lé nígbà tí wọ́n dà wá pọ̀ mọ́ Nàìjíríà tí wọ́n jàjà fún wa ní region pé ká dá dúró nígbà yẹn ìgbésẹ̀ yẹn l'Awólọ́wọ̀ tẹ̀lé torí ire fi dé bá ilẹ̀ Yorùbá wá yàtọ̀ everybody wá dówúlẹ̀ Yorùbá everybody ló fẹ́ ṣe olórí western region àmọ́ kété táwọn ológun dé tí wọ́n káṣù regional tí wọ́n dà wá pọ̀ mọ́ ilẹ̀ Yorùbá tí wọ́n dà wá pọ̀ mọ́ Nàìjíríà padà tó ń fọ́ọ̀mù state gbogbo ogun Yorùbá pátá bókànràn kan bá wa yọ sọ́tọ̀ wọn ò yọ sọ́tọ̀ o wọ́n gbà lọ́wọ́ wa ni gbogbo ambassador tó bá lọ UK lẹ́nìí Yorùbá ló ní ilé tó ń dé sí Nàìjíríà òsì tó wà ní UK Yorùbá ló ní Awólọ́wọ̀ ló rà síbẹ̀ pé tọ́mọ Yorùbá bá dé tó wá sí UK kán lè rí nǹkan relax nígbà tí owó pọ̀ lọ́wọ́ wa ni ó máa ń jẹ́ ní tí máa ń sunkún lé lórí tí n bá wo ipò tí Yorùbá wá wà lénìí wọ́n wá gé wa kúrú wọ́n sọ wá di fúbọ́ọ̀ wọ́n wá gbá wa sọ́tún wọ́n gbá wa sósì wọ́n bá gbá wa sísàlẹ̀ wọ́n gbá wa sókè àwa náà ọmọ ẹlẹ́ran jẹ́jẹ́jẹ́ àwa ráwọn tó kó egun ẹran lásán dání Yorùbá wá sáré tẹ̀lé wọn a ti gbàgbé pàwà gan la lẹ́ran a ti gbàgbé wọ́n máa ń jẹ́ tó máa ń pa mí lẹ́kún tí n bá rí ipò tí Yorùbá wà lénìí ẹ lọ lóyìnbó kò yẹ ká rọ́mọ Yorùbá kan tó máa ní pé òun lọ gbé London òun lọ gbé UK òun lọ gbé Amẹ́ríkà nígbà tí bàbá tèmi gba scholarship lọ sí UK bó ṣe parí kọ́ọ̀sẹ̀ kíá ni wọ́n tún fún lánàá dákìní kó wá ṣe masters kó wá ó ní kí lóun fẹ́ dúró fún because his salary in Nigeria was like times 3 tí wọ́n fún tó máa fún ní UK ó mọ̀ pé kí lóun fẹ́ dúró fún ó kàn parí ó kàn kọjá bọ́ọ̀ lẹ́nu gbogbo scholarship tán fún lóun ní interest their country wasn't as rosy as Nigeria then
Nigeria was peaceful, Nigeria was rosy, everything lọ dédé torí pa wà ní western region gbogbo nǹkan wa ló wà in abundance. Bàbá mi lòun àfi gbogbo lọ́ṣù yẹn sílẹ̀ wọ́n á jókòó sí irú ìlú yìí kí ló fẹ́ máa jókòó ṣe. Ẹ wo UK lẹ́nu, ẹ wo ọmọ Yorùbá. Ó yà mí lẹ́nu pé ààrẹ ní mansion lẹ̀ Yorùbá bí tó tà tó torí ẹ̀ lọ UK tó kóyàwó kó ọmọ sá lọ. Kí ló fà? Fúlàní ni wọ́n ti dé, wọ́n ti wá dáyàjá wa, wọ́n ti ní káwa ọmọ onílé ká máa fòkà níṣò lé wa. Wọ́n tàṣẹ mo rẹ́ níta mansion. The man was okay. Mi mọye tó ń gbà salary, civil servant ni, but very senior civil servant. He resigned, he sold off the house. Ó bu yẹ̀pẹ̀, mo rí báyìí tó bu yẹ̀pẹ̀ léyìn pé iyẹ̀pẹ̀ Nàìjíríà ló ń bù dání yìí o bẹ́ẹ̀ bá tó róhùn bí. Ó dẹ̀ kó gbọ́ ọmọ ẹ̀, ó kó yàwó, get out. Nígbà tí màá rí tó bá mi ló jẹ́ parí, security ló lọ ṣe lọ. A qualified engineer níbí báyìí. Àìmọye ibi tán kọ́, àìmọye buildings tó dáhùn náà kọ́ tí n bá ń dárúkọ ó likely káwọn èèyàn ọmọkùnrin mi ní sọ̀rọ̀. Mo wá ní sí aṣọ security lọ́rùn, ó tún fi ya fọ́tò pàápàá sórí ìfini mo wò títí ojú dẹ̀ ro mí. Omi bọ́ lójú mi pé ẹ wo ọmọ Yorùbá. Ọmọ aládé ni wá. Ó yẹ káwọn máa control ni, kò yẹ kán máa control wa. Orí Yorùbá kì í sìn èèyàn, ó yẹ kí wọ́n máa pèsè wa ni. Àpèsè ọlà ló yẹ ká jẹ́. Ẹ rí wa báyìí. Níbi àìfohùn ṣọ̀kan ni o. Kò síyà tó ń jẹ ọmọ Yorùbá o. Àìfohùn ṣọ̀kan ló ń jẹ wáyà o. Kẹ́nìkan máa rán níbù, káwọn kan máa fàyà lóru. Káwọn kan máa rò páwọn làwọn jẹ gàba. Àwọn làwọn gbọ́dọ̀ dò lórí. I must confess to you. Rírùlù tí Tinubu rù lọ́wọ́ yìí, ọwọ́ kó jẹ́ Yorùbá inú Fúlàní ò dùn sí. Màá fún yín example. Ẹ wo El-Rufai. Kí Tinubu tó di president, El-Rufai ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ kí Tinubu lè di president. Bẹ́ẹ̀ tọ́tọ́ ní tó gbà lérò, ọ̀tọ̀ ní tó padà bá. Ó fẹ́ lo Tinubu káwọn túbọ̀ fi achieve ilẹ̀ Fúlàní ni. Unfortunately, díẹ̀díẹ̀ ni Tinubu accept inú terms and conditions wọn. Ó fọ́ wọn lẹ́nu láwọn area kan kíá ló ti dọ̀tá Tinubu sìn. Ẹ wo tí El-Rufai ṣe kiri rẹ̀. Àwọn Fúlàní wọ́n sáfẹ́ àfikóṣàjà wọn lé wa lórí. Adẹ̀ láàfẹ́ mọ́, ẹ má wọrí ara yín lórí Nàìjíríà. A fún yín. Ẹ sáfà wa Yorùbá lẹ̀, ẹ jẹ́ ká padà sọmọ aládé tá wà. Mo fi Ọlọ́run búra tí Yorùbá bá dúró lénìí. Ẹ fúnlẹ̀ Yorùbá ní ọdún méjì. Wọ́n á tún máa padà garùn wò wá ni. Torí pé nínú áńtẹ́mù tí wọ́n ká wa ní kékeré, ó wà bẹ́ẹ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o. Láyé ìgbà tí wọ́n kọ́ wa yẹn, Awólọ́wọ̀ ń fi iṣẹ́ àgbẹ̀ ó fi ń dára lórí ilẹ̀. Nígbà tí wọ́n kọ́ wa lórí yẹn, nígbà tí wọ́n kọ́ àwa déléèwé bá orin yẹn ni. Nígbà tí mò ń sọ yìí, ìgbà tó máa compose ẹ̀, time tí àwọn oníkòkò tí wọ́n rù láyé ni. Àwọn oníkòkò ilẹ̀ Yorùbá tí wọ́n rù láyé. Oníkòkò gbogbo àwọn ilé ńláńlá tẹ́ bá ń rí ilẹ̀ Yorùbá ẹ lọ́wọ́ iṣẹ́ kan ṣe àwọn oníkòkò ni. Àwọn ilé ńláńlá àtijọ́, àwọn àgbẹ̀ oníkòkò ni. Awólọ́wọ̀ made every one of them billionaire. Ìyẹn nìkan wá kọ́ òun ilẹ̀ Yorùbá fúnra ẹ̀ tó produce àwọn ẹni yẹn, ilẹ̀ Yorùbá náà wá di trillionaire. Àtúwá yá Nàìjíríà lówó. Ọkàn fi tips of iceberg nìyẹn. Àti ìdádúró ń gbà ya wà lábẹ́ Nàìjíríà, but adádúró ní region. What about if we now become country? Tá ní anything ṣe pẹ̀lú Nàìjíríà, tá ní máa san tax kankan fún Nàìjíríà, tá ní máa lọ remit
stewardship fún Nàìjíríà kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Gbogbo àwọn tó wà ń lo òyìnbó wọn ò ní dúró dágbére kan tó máa bọ̀ nílẹ̀ Yorùbá padà, because as at then ilẹ̀ Yorùbá will have become another king country, queen country, wọ́n ti di king country padà sí ní UK. United Kingdom máa yọjú wọlé Yorùbá ni, but unfortunately the elite in Yoruba land will never allow such dream to come true. Torí wípé wọ́n jẹ egun ẹran lọ́wọ́ tọ́rọ̀ pa wọ́n jẹran, àwọn tó wà nípò wọ́n jẹ egun, odindi màálù wà lẹ̀ tá à ń sọ pé kí Yorùbá ẹ fún wa láyè ká lọ pa màálù wa ká pín. Egun lásán tí wọ́n kó sọ́wọ́ làwọn olóṣèlú wa fọ́lò, làwọn elite wa ń sátẹ̀lé, ni wọ́n fi ń tako gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ nípa ìdádúró Yorùbá. Bá àgbà dádúró ṣó dáa ká máa ṣe kí a máa farada ìyà tí Fúlàní fi ń jẹ wáyé nínú ìlú wa. Wọ́n á gbé ìtọ́ máa gbé pa, wọ́n á gbá ìtọ́ máa bá sùn, wọ́n á oníṣiríṣi ni wọ́n ń dánwò, wọ́n á rèpù tọ́ máa rèpù láìṣẹ̀ láìrò. Wọ́n lọ́ọ̀lú wọn inú ìlú tiwa ni o. Kò dẹ̀ sí solution, I must confess to you there is no solution. Àwọn agbófinró àtúrà ìtagbára wọn ká ni bí ó ti máa lọ rè. Bíbélì ní bó ti wà láti kọ́ṣe ló bẹ nísìn, bí ó ti máa rí nìyẹn láyé àìnípẹ̀kun àmì, bí ó ti máa rí lọ rè Nàìjíríà kì í ṣèpè. The way me am seeing this country, there is no solution to Fulani's hegemony, because it has been there ever since the creation of Nigeria. Ló ti wà ní Fúlàní ti rí rẹ̀ bí olórí, ní Fúlàní ti jẹ gàba, ní Fúlàní ti impose ara ilé wa lórí Nàìjíríà. Ẹ lọ wo gbogbo years of presidency in this country, ẹ wo àwọn wo ló produce leader jù, Fúlàní ni. Ẹ lọ ṣe sẹ́ńsọ̀ gbogbo àwọn tó rúlù wá Nàìjíríà, ẹyọkan àtàbọ̀ ní Yorùbá. Tòrósò orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó ní lákọ̀ọ́kọ́ original orí bẹ́ẹ̀ gangan ló ṣẹ̀ wà bẹ́ẹ̀ tá a mọ̀ tí gbogbo ayé mọ̀ yìí, tí ṣe Tinubu. Òun náà rè láyé rí bó ṣe rí lọ́dọ̀ ẹ̀, ló jẹ́ pé gbogbo ọ̀nà tí ó fi ní achieve ọ̀nà ń bá kiri. Ok, bó bá ti wá rí bẹ́ẹ̀ tí Fúlàní sọ pé dandan kú bí Yorùbá máa gbà, ẹ fi wálẹ̀ kú já máa bí àníkẹ́ ẹ jẹ́ ẹlẹ́ẹ̀gún ni ẹ̀dẹ̀ sọ́nù ẹ̀tún lẹ́rọ wà lára ẹ̀ fi wálẹ̀ ẹjẹ́ máa bá ti wá lọ́nà ọ́. If you people know that dandan àfikẹ́ ẹ pa wá nu àfikẹ́ má rọ̀ náà gbà ẹjẹ́ máa bá ti wá lọ. A kì í ṣe ọmọ ọ̀dọ́ o, Yorùbá ló yẹ kó jẹ́ olórí o. Ẹ mọ ọdún tá a ti exist ni, ẹ mọ years tí Yorùbá ti ní tó ti ní governance ni, tó ti ní government ni. Ìwé tí mo fi hàn wá ní bí 1 month ago, my 17 years in Yoruba country. Ṣẹ́gbọ́n tí woman yẹn sọ leader bí kí ló jẹ́? Ṣẹ́gbọ́n tó sọ Yorùbá ti jọ mọ́ àti wà láọ̀dọ̀ ara wa náà ti níjọ láwọn òyìnbó ti mú democracy. Ara Yorùbá ni. Ẹ lọ wédí camp tó ń dó lẹ́yìn president. Níbo náà ti kọ́? Yorùbá ló ní ọba tó lákọ́dà. Akọ́dà ọba dúró lẹ́yìn ọba. Ọwọ́ Yorùbá náà ti kọ́. Ọwọ́ Yorùbá náà ti kọ́ kí AD camp máa wà lẹ́yìn president. Gbogbo àwọn House of Assembly, National House of Assembly, National Senate, kìíní kan ọwọ́ Yorùbá náà ti kọ́. Yorùbá ní ìwà rẹ̀fà ní àwọn olóyè. Ọba wà lọ́àrin báyìí. Àwọn olóyè àjókòó ti ọba. That is our own National Assembly. Ẹ lọ wo gbogbo court látijọ́, ẹ lọ sí Mọ̀sán lábẹ́ ní after Torí, wọ́n pè bẹ̀ ní Mọ̀sán. Bàbá àyà tèmi ládájọ́ ń bẹ̀, wọ́n pè bàbá aṣáájú, ẹbí àwọn ọmọ Ògúnlérè wọ́n á máa ṣáájú Ògúngbà náà. Kóòtù yẹn sì wà ń bẹ̀ dọ̀la tí Yorùbá fi God. Ó wá yà mí lẹ́nu ipò tí Yorùbá bára ẹ̀, ipò tá bára wa yìí.
nǹkan méjì ló kó bá wa, jẹkújẹ tá a jẹ àtàìfi ohùn ṣọ̀kan. Àwọn kan máa wo agbẹ́yìn bẹbọ jẹ́, wọ́n á rò tọrọ wọn ní sọ tí kì bá ṣe bẹ́ẹ̀. Ìran wo mo ń sọ kí Buhari tó kú ọbẹ̀ wípé ẹ wo tú táwọn Fúlàní pa fúnra wọn. Abba Kyari ó ṣẹ̀ dọ́là wọn gbé dá Amẹ́ríkà ò ta ló mọ ibi tó wà mọ́, ta ló gbọ́ kéèsì Abba Kyari mọ́ pẹ̀lú gbogbo atrocities tí máa yẹn commit. Ìgbòho náà rí pariwo kiri máa yẹn lẹ́yìn pé ó gbowó oríṣiríṣi, ó gbàgbẹ́ tẹ́lẹ̀, ó ṣe oríṣiríṣi atrocities nígbà tó wà lórí SARS. Ó tún ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn tí wọ́n suspended, ó tún ṣẹ̀ṣẹ̀ wà lọ gbé drug tí wọ́n set up fún tán rí mú lọ́rùn ọwọ́ báyìí. Ẹ sọ fún mi bó Abba Kyari wà, ta ló gbọ́ pa ẹ̀ mọ́? Mọ́kànlá kan prosecute, wọ́n fọwọ́ pa kéèsì ẹ̀ mọ́lẹ̀ torí kó ti belong to them, torí pé ọmọ wọn ni. Ṣùgbọ́n hush puppy tó jẹ́ ọmọ Yorùbá, where is the man today? Ó wà lẹ́wọ̀n l'Amẹ́ríkà. Hush puppy lọ́lọ́lọ́ ó bọ̀, ó dárúkọ Abba Kyari. They refuse to release Abba Kyari to America till tomorrow. Wọ́n gbé lọ sọ́run. Gbogbo ọ̀nà ni wọ́n gbà irọ́, wọn ò rí Abba Kyari gbé torí pé ìjọba tó wà ń bẹ̀ wà lẹ́yìn ẹ̀ digbí bí ọ̀tá. Pẹ̀lú hush puppy dárúkọ ẹ̀, Amẹ́ríkà owó wọn ò wọ̀. Gbogbo ọ̀nà tó máa fi gbé Ìgbòho náà wá gbà yẹn láìṣẹ̀ láìrò. Gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá dẹ̀ dákẹ́ pátá, kò sẹ́ni tó sọ̀rọ̀. They refuse to talk. Ó ń bú ọba, ó ń bú joyè, ó ti ṣẹ̀ wá. At the end of the day, they now go back to Sunday Igboho. Now they are calling him kó wá gbà wọn. Tó bá jẹ́ kán ti jẹ́ kán rí pàǹgbà ẹ̀, ká làwọn lọ́balọ́ba wá máa pè kó gbà wọn. Kò sí ọ̀rọ̀ Yorùbá, ìfohùnṣọ̀kan ni Yorùbá lè fi dókè. Ìfohùnṣọ̀kan ni Yorùbá lè fi dókè. Ìfohùnṣọ̀kan ni Yorùbá lè fi achieve aims and objectives wa láyé. Otherwise, this is how it will continue going. Àwọn ọmọ Yorùbá ò ní lè wálé láti ìlú òyìnbó tán sá pamọ́ sí. Wọn ò ní lè wọlé ìmọ̀ torí pé Fúlàní ò ní yé dúnkokò. Tá bá wá ṣọ́ra, àwọn arábí yẹn wá penetrate every day. Wọ́n penetrate bí ìgbà pé káṣà ń jẹ káká wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé sí wa lára nígbà tó bá yá. Pàlẹ́ nípa lọ́la sójú ọ̀hún ò ní fọ́. Mo ń sọ pé ipò Aláké, Fúlàní ready láti sọ di Emir of Afake. Ipò Amùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Fúlàní ready láti sọ di Emir of Ìjẹ̀bú. Olúwo ready, ìyẹn ti accept ti ẹ̀ jẹ́jẹ́ wípé kí ìlú tòun kó dìlú Emir. Ìlọrin wọ́n ti ń jẹ Emir. Ó kò Ṣògbó. Ṣé ilẹ̀ Yorùbá, you will see the way these people are conquering it little by little. Àwọn Yorùbá dẹ̀ fọ́ lẹ́rún àwò. There is no any effort láti curb exigency àwọn Fúlàní. They are gaining grounds every day because wọ́n sàkàrà sọ́bọ̀ àwọn tó yẹ kó sọ̀rọ̀, àwọn rí nǹkan jẹ wọn ya kí ẹ̀. They have game plan and they are very versatile in that game. But Yorubas, we are the weak setup. Bí mo ṣe wò wá, we are too weak. Ọ̀rọ̀ pé kíní, ọ̀rọ̀ pé má sọ̀rọ̀ sí Yorùbá gangan fúnra ẹ̀ weak. Wọ́n dẹ̀ ti wo weak point wa, wọ́n ti bẹ̀ wọlé sí wa lára, wọ́n mọ̀ pa nífẹ̀ẹ́ owó. Tá a bá ti rówó àníṣòdodo mọ́. Ẹ wo tó ń ṣe fún wa. Àwa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní Yorùbá ti di. Ẹ béèrè lọ́wọ́ àwọn òyìnbó tí wọ́n wọlé wá ní 17 kìíní kan. They will tell you the position they met the Yorubas. Institution kan ni wá, country kan ni wá, nation kan ni wá, tá a ti ń dáṣe ìgbésí ayé wa. Òyìnbó ló dé ni wọ́n jí gbogbo àṣà wa, gbogbo nǹkan wa ni wọ́n jí, ni wọ́n kúkú amalgamate wa kán lè rí wa control. Ẹni tó bá wọn lẹ́rù láti control, iná tó bá òyìnbó lẹ́rù láti control bá yẹn jù Yorùbá ni. Wọ́n rá àwọn prominent children tá a ní. Ẹ ráwọn ọmọ wa ní first chief judge, first justice, first kìíní kan ló wà nílẹ̀ Yorùbá.
to the extent that Christianity tán láwọn mú wá ọmọ wa ló tún kọ́kọ́ translate Bible tán mú wá sédè Yorùbá to know how versatile we are. Pé Bible máa wà accepted nílẹ̀ Yorùbá o ní Nàìjíríà o ilẹ̀ Yorùbá yìí ló kọ́kọ́ wọlé sí. Ẹ lọ wo first church Lake, first church in the whole Nigeria Lake náà kọ sí. Why? Torí wọ́n ti rí intellectual tó wà nílẹ̀ Yorùbá. They know we are very very intellectual. They know our capability and our ability, the educability that we have in this country, in this Yoruba land. So you need the educability of a child. It basically depends on his ability to learn. They know we can learn. They know we have the brain. They know we have the resources. They are now afraid of us. Wọ́n lè control wa bó ṣe control wọn ní north. The only way tán lè fi control wa ni kan amalgamate wa papọ̀. And they did. They achieved it in 1912. Ló ṣe yẹ kán pé ọmọ Yorùbá jókòó kan bá wa sòdodo ọ̀rọ̀. Ṣé torí ipò tán ti fún yín lẹ ṣe ń takò lẹ́yìn? Mo rí bàbá kan tán post ẹ̀ lánàá sórí Facebook. Kì í ṣe lójú ayé òun ní Yorùbá máa dá dúró. Inú mi dùn náà ó wà lórí orí Facebook orí péjì BBC Yorùbá ni mo ti rí tán post ẹ̀ sí. I laughed. Look at ọmọ Yorùbá. Bàbá yẹn àgbàlagbà dẹ ní àwọn yẹn wọn ní ìdí ìtàn àwọn bá oṣojú wọn àròbá làwà bá àwọn ò bá tàn pàápàá àwà bá àròbá tán rọ fún wa àròbá ní bàbá àtàn bọ́n ṣe sọ bẹ́ẹ̀ tó ṣojú àwọn ṣó wá yẹ kó jẹ́ rú wọn ṣé bílẹ̀ Yorùbá ṣe wà lánàá rè amòye tá à ra ráìsì sí amòye tá à ra gàrí ajẹ́fẹ́kùn báyìí nígbà táwa wà léèwé táwa primary school a jẹun tán láàárọ̀ wọ́n á tún fún wa mo rántí àwa mẹ́rin wọ́n á fún wa 2 kọ́bọ̀ a kò dání lọ léèwé nínú ẹ̀ máa ra bread máa ra butter. Mo rántí owó yẹn sísì kọ̀ọ̀kan àbọ̀ náà ń ta bread sísì kọ̀ọ̀kan àbọ̀ mọ̀ye tó ń pè bẹ́ẹ̀ o bí èpìnì ni bread èpìnì butter èpìnì kọ́bọ̀ kan tán mo sáà rántí pé owó kan jẹ́ sísì kọ̀ọ̀kan àbọ̀ a máa ra rice wọ́n pè yá yẹn ní ìyá àtòkò ní army children's school ọgbà àwọn àmì ni ibẹ̀ mo ti lọ léèwé wọ́n pè yá yẹn ní ìyá àtòkò 1 kọ́bọ̀ ní gbèdébẹ̀ àwa méjì èmi àtàbúrò mi then àǹtí mi àtàbúrò òun àtàǹtí mi kejì wọ́n kọ́bọ̀ ẹ̀ máa pé wọlé wà nìyẹn èmi àtàbúrò mi lọ amíṣẹ́rẹ̀ àǹtí mi àti kejì ẹ̀ náà lọ ṣe John wọ́n máa 2 kọ́bọ̀ náà máa pínlẹ̀ wa lọ́wọ́ láyé ìgbà táwọn wí ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Yorùbá gbogbo tí ayé yìí ló wà gbogbo tí ayé yìí ló wà ṣáyé là ń jẹ ìmọ̀ ọlọ́mọdé àjíyà bó bá lọ lé oúnjẹ bó lọ róúnjẹ sáti gbẹ̀fọ̀ tó bá lówó ẹran wọ́ gbẹ̀fọ̀ wà bá pọ̀ mọ́ mbẹ́ wà bá pa lánú ẹ̀ wà bá oh God ẹran múrítàlà rúnrún báyìí ni wọ́n á ti rún sí ẹran oníyọ̀ the same thing gbogbo ẹran ayé ló máa wà nú ẹ̀fọ́ tó bá gbà kò nídìí ẹran ń tèmi jẹrí ni láfẹ́ wá kan náà yẹn ni nísọ òbí ibẹ̀ mo ti máa lọ ra àmàlà bá ti dé àmàlà ṣùkan ni mi lè jẹ tán ẹ̀fọ́ ni máa gbà láyé mi ẹ̀fọ́ máa ṣàjẹ báyìí máa kọwọ́ bọ̀ jẹ ni ẹ mọ iye ń ta panla ń ṣe ẹlòmíì tẹ ẹlẹ́mẹ́lò lórí panla sójú rí nílẹ̀ Yorùbá ìmọ̀ geisha àti sandine a máa ṣí papọ̀ fi dín ẹyin ni léèlò Awólọ́wọ̀ ó kárí bàbá yẹn gbìyànjú ẹ wà wo wà nílẹ̀ Yorùbá mọ́ báyìí ẹ̀sọ́ ọmọ tó bá rí sandine rí kókọ́ bójú ọmọ bíi àwọn ọmọ ọ̀sìn àwọn ọmọ Indomie tán wà bẹ́ẹ̀ sí ẹlòmí ò rí sandine rí sójú ẹlòmí ò rí geisha mílíkì ọlọ́pẹ ó láǹtì ni mo fẹ́ o mi fẹ́ Nàìjíríà àtúmọ̀ àhálẹ̀ carnation milk peak milk ìyẹn lọ́lọ́pẹ ntí ya mi ń tà ní máa mú lórí igbá ni àbí condense ẹ pé tẹ́ ẹ bá ṣí sọ́wọ́ báyìí ìṣẹ́jú márùn-ún kò tí ì jáde inú agolo níbi tó tíìkì dé a máa halẹ̀ ni a máa chúùsì tó ń wà we were like
àwọn tó wà l'Amẹ́ríkà ló ń gbárùgbádùn yẹn sí, àwọn tó wà UK tó wà fọ́nì ló ń gbárùgbádùn yẹn sí. Irú ẹ̀ ti wà nílẹ̀ Yorùbá rí. Wọ́n wá sọ lẹ̀ Yorùbá dídàkudà mọ́ yín lọ́wọ́ báyìí torí pé ti wà nípò ẹ wá ń takò àwọn tó ń sọ̀rọ̀ pé irú gbèsè ayé yẹn ló ń wà ká padà sí. We want to go back to that generation. Ta ló sọ pé a lè achieve irú ẹ̀ mọ́? Ìwọ̀nba tèmi báyìí ló sì máa ń torí mi rú pé kí ló dé? Àwa ọmọdé súwìtì ti wá ń gbà yẹn, àwa gbádùn kékeré wa. Mélòó ló gbádùn kékeré mọ́ náà ọmọ yẹn sì? Ṣé ìyàtọ̀ ẹ̀ tí rówó fọmọ lóúnjẹ táwa ní kó lọ ra súwìtì ibo? Wọ́n ti rówó ra ráìsì, wọ́n ti rówó ra gàrí. Tó máa wò pọ́ mọ́ mi ń ké ó yá gba gbowó lọ ra súwìtì lọ ra bisikíìtì. Ṣùgbọ́n màjẹ̀bẹ̀ yìí jẹ́ la máa jẹ́ ńgbà yẹn. Jẹ́ńkà bubblegum gbọ́dọ̀ tí ya mi ń tà ní. Súnmọ̀ bubblegum jẹ́ńkà màá tún rántí àwọn míì lóríṣiríṣi bẹ́ẹ̀ different chewing gums. Sweet wà ńkọ́ gúdígúdí gúdígúdí buttermint yìí oríṣi méjì ló ní. A máa gbádùn kékeré o, kékeré wa máa dá o. Ìta máa jí kó sápò bá ti lọ́jà láàárọ̀ máa ti kọ́kọ́ gbọjà kí n tó máa lọ skul. Àti kọ́kùn ìta máa kó sápò tápò máa kún bọ́n ṣe ń kọ́ wa láà máa bó súwìtì sẹ́nu. Ní kò wà ń bẹ̀ ní kò tẹ́ máa lá tó jẹ́ pé wọ́n bí kọ́yẹn rí á sá lọ ni àbí trevor àbí tomtom. Oh God, where is this country today? Àbáwọn tíì lẹ́fẹ́ sọ tíì wọ́n á pò mí báyìí bóńgbò tíì ẹni wà nílé kẹrin á máa gbóòórùn ẹ̀. Ẹ ń bò jẹ́ pé gbogbo companies tí wọ́n wà Nàìjíríà kan ti ń produce gbogbo ẹ̀ pátákó sí. Mo ní right of kan bí ní ìmọ̀ bóyá mo ní mọ́. Ẹni yẹn dídí kọ́ síbẹ̀ ni táyà tá à ń lò Nàìjíríà náà ti ń produce ẹ̀, bàtà tá à ń wọ̀ bàtà náà ti ń produce ẹ̀, mọ́tò tá à ń lò gbó Innocent ni o, èmi Innocent mo ní Innocent, Onastix, Volvo, Peugeot, gbogbo wọn oríṣiríṣiríṣiríṣi ló wà Nàìjíríà. Gbogbo wọn ti sá lọ, wọn sàkó l'Africa o, African country náà sá lọ, wọn sàkó Nàìjíríà. Lẹ́nì Benin halẹ̀ mọ́ Nàìjíríà nínú owó. Benin Republic. Benin tẹ́mi mú 5,000 lọ tí mo ra gbogbo bàtà tí mo fẹ́ rà tí mo tún raṣọ tí mo tún bá ṣe ń jìbọ̀ 5,000. Lónìí owó Benin is like bí 800 server wọn bóyá 700 server wọn sí 2,000 ti wá ń to one server bí 2,000 naira ti wá to bí 700 nu wọn àbí bí 700 wọn tọ́ bákan kò tí ẹ̀ yé mi but about 70% náà fi jù wá lọ sí Benin. So tá bá ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀ àwa Yorùbá ẹ jẹ́ ká kọ́rọ̀ yẹn yé wa tí ò yé wa kájọ jókòó kájọ sọ. Wà láàyè kọ́ là ń jẹ ìmọ̀ ayé kọ́ nǹkan ti ṣe wá àdẹ̀mọ̀. Àwa lọmọ ẹlẹ́ran tá ní ẹran, àwa la wá ń jẹgún sìn, àwa lọmọ aláṣọ lánàá tá ń wá kìsàkiri. Ẹ bí gbogbo àwọn ìyá wa tó bí wa tí wọ́n bí àwọn àbúrò wa tán bílé wa wípé èlò ni wọ́n san lọ́spítù, they paid no dime. Ọ̀fẹ́ lọ́spítù wọn because Awólọ́wọ̀ ti ṣe gbogbo ẹgbà yẹn lẹ̀ láti 1950 to 1970 to early 70s. Ọ̀fẹ́ ní gbogbo treatment ìtàn fún wọn, both postnatal and antenatal were free. Ilẹ̀ Yorùbá nìkan ló wà, Yorùbá nìkan ló ní ẹ lọ́wọ́ UCH. Níbo ló ti rówó? Gbogbo tó fi ṣe gbogbo owó kòkó owó àgbẹ̀ ni. Ṣé lẹ́yìn ti tán lẹ̀ Yorùbá ni? Ìyẹn làwọn Fúlàní rí tán rọjú mọ́ tó fi ní dandan àfi káwọn kú sílẹ̀ Yorùbá. They just want to claim all our lands. Torí pé àwọn ò nílẹ̀ wọ́n ṣe ọmọ Nàìjíríà. Tàbá wá ń sọ̀rọ̀ táwọn kan wá yarí pé sẹ́ àfi káwọn kú sí. These people are bent on collecting our land from us. Àwa lọ́lọ́run fi gbogbo ẹ̀kẹ́. Àwa lọ́lọ́run fi gbogbo ẹ̀kẹ́. Ọmọ Yíbò ó bá mi jẹ́rìí sí tí mò ń sọ yìí. Yíbò
tí ò ń ṣe Yorùbá ó bá mi jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí ẹ bá ń play máa yẹn ẹgbọ́n tí máa yẹn sọ ń pa wá. So in the video I posted yesterday, I mentioned somewhere that the Yoruba is the most civilized ethnic group in Nigeria. And honestly, that statement just came to me naturally. I didn't know when I made that statement. Because for me, I thought we all know, I thought everybody in Nigeria is aware that Yoruba is the most civilized ethnic group in Nigeria. I didn't know anybody would have issues with that statement. I thought everybody is aware. So I'm saying this because someone sent me a private message, you know, asking me why I made that statement. Apparently, this person is not Igbo. He is one of those instigators. This instigator was querying me in his message. He said other ethnic groups in Nigeria are saying that Igbos are the most civilized ethnic group in Nigeria. But I came on online to chase clout, maybe to get the support of Yoruba people. So I said that the Yorubas are the most civilized people in Nigeria. So I read that message, but I did not reply. What I did was to go to Meta AI and ask this question: what is the meaning of civilized? And what you are seeing on your screen right now is the answer I got from Meta. And for me, I reflected on the answer after I got it, and I became more convinced, even more than ever, that the Yoruba ethnic group is the most civilized ethnic group in Nigeria. It is not in contention. It is not in contention. Okay, when you talk about social order and stability, which ethnic group in Nigeria, let's even use the most populous ethnic groups, Igbo, Hausa, and Yoruba, which one is more stable? Nobody comes close to the Yorubas when you talk about respect for law and human rights. When anything law, it is the Yorubas. Leave it for them. They've been paying taxes. They've been respecting government for a very long time. Igbos are still learning how to respect government, respect law. The Hausa Fulanis are struggling. If you don't hit them very hard, you will not get compliance. The Yoruba man is the only man that would wake up in the morning and know that he's supposed to pay his tax. He will go to tax office and pay. It is in their nature to comply with law, you know. You talk about advanced technology and infrastructure. Where do we have advanced technology and infrastructure in Nigeria? It is in Yoruba land. You may say it is only Lagos, but yes, it is in Yoruba land. You know, you talk about high standard of living and education. Yes, Igbos are trying to meet up, but the Yorubas are still number one in Nigeria. You know, you talk about art and culture and intellectual pursuit. Leave it for the Yorubas. Now then get art and culture. Now then get intellectual pursuit. Nobody comes close. Eh? You talk about tolerance, inclusivity, and diversity. Even I can tell you that in the whole world, nobody is as tolerant as the Yoruba man. The Yoruba people are the most tolerant people in the world. It is only in Yoruba land that you will see somebody, his wife is Muslim, his father is Christian, his first son is Muslim, this one is, and they all tolerate each other. They don't even know the difference between Christian and Muslim. Everybody is doing Christmas together. Everybody is doing Salah together. When you talk about tolerance, I believe the Yorubas are number one in the whole world. Nobody comes close. You talk about complex social structure and institutions. From day one, Yorubas have that institutions where they have the Alafia for the Oyomesi, the Ogbonis. Those institutions were there doing their job. It is endemic in the Yoruba social structure. You talk about ability to resolve conflict peacefully. You give it to the Yorubas again. Look at this Oduduwa Nation Kini, Sunday Buhamata. You see how it is easily resolved peacefully. Why that of Nnamdi Kanu is still there, dragging in court. So let's not fool ourselves. For those that doesn't know, the Yorubas are the most civilized people in Nigeria, if not in the whole of Africa. Thank you. Èmi kọ́ mo sọ o. Ẹni tó sọ̀rọ̀ yẹn kì í ṣe ọmọ Yorùbá rárá, kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Yíbò ni. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn tí wọ́n jẹ́ olórí wa, ẹ bá wa share fídíò yìí fún wọn
bóyá ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé ìtàn, ó lè jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé ìtàn. Tí wọ́n bá ti gbàgbé, kí wọ́n wá padà wá gbọ́ tán, kí wọ́n lè fi rántí. Torí kò sẹ́ni tó máa wà nípò olórí lẹ́nìí tí ò ní mọ gbogbo ìtàn tá à ń sọ yìí. Ọmọdé sì làwa, ọmọdún mélòó làwa tá à ń sọ àmọ́ àwọn díẹ̀ tó ṣojú wa à ń sọ, àtàwọn tí wọ́n sọ fún wa tá a gbọ́, tá a dẹ̀ rákọọ́lẹ̀ òótọ́ ni. Ẹnìkan ló kọ eléyìí ló sọ pé today $1 is 1,456, £1 is 1,904, €1 is 1,885. Ẹni yẹn wá sọ pé in case you don't know the root cause of our problems today, please take time out and read below. 42 years ago, precisely on 25/7/1980, the exchange rate was $1 to 80 kobo, $1 to 80 kobo, 80 kobo to $1 to $1 nígbà yẹn. Even kì í ṣe 1 to 1, it was 80 kobo to $1. Wà kó 80 kobo dání báyìí, wà dẹ̀ ra $1 nígbà yẹn ní 1980. Nígbà tá à ń sọ yìí, ó wá ní ṣóyà ìlẹ́nu ṣá, are you surprised? Ó wá ní well, we were far more productive in 1980 than we are today. Ó ní 1980 and nǹkan pọ̀ rẹpẹtẹ tá à ń ṣe ní Nàìjíríà tí wọ́n ń ṣe nílẹ̀ wa. Ṣùgbọ́n nísìn kò rí bẹ́ẹ̀ mọ́. In 1980 yẹn o, the key reasons for economic growth were as follows. In tó fà tọrọ ajé fi lọ sókè gbà yẹn nìyí. We were a net exporter of refined petroleum products. Today, we import all our refined petroleum products. As at that 1980, kerosene, petrol, diesel nǹkankan, à export ẹ̀ sí ìlú òyìnbó ni. Wọ́n wá rà wọ́n export ẹ̀ ní owó jaburaka wà. Ṣùgbọ́n nísìn, petrol àti gbogbo tó èròjà tó jà mọ́, àwa import ẹ̀ wọlé àlọ́ra lọ́hùn wá ni. Lónìí, nígbà náà, we rode in locally assembled cars, buses and trucks, Peugeot cars in Kano, Peugeot cars in Kaduna, Volkswagen cars in Lagos. Ó ní nígbà náà, ọkọ̀ Peugeot wà ní Kaduna, Volkswagen ìyẹn wà lÉkòó, dọ̀là Volks wà. In fact, tẹ́ bá gbọ́ Volks Barak gara àwọn bus stop kan ní lÉkòó, Volks yẹn Volkswagen ló mí níbi tí wọ́n ti àṣẹ́gbù Volkswagen. Kódà Peugeot gan wà níbẹ̀ lÉkòó. Leyland products. Leyland produced trucks stroke buses in Ibadan, and Anamco in Enugu also produced buses and trucks. Steyr in Bauchi produced our agricultural tractors, and it was not just assembled. We were producing many of the components. Vono products in Lagos produced the vehicle seats tí wọ́n fi ń ṣe seat mọ́tò. Exide in Ibadan produced the battery, not just for Nigeria but for the entire West Africa. Isoglass and TSG in Ibadan produced the windscreen. Ferodo in Ibadan produced the brake pads and disc. Dunlop produced tire in Lagos, and Michelin tires were produced in Port Harcourt. And I mean tires produced from rubber plantations located in Ogun State, Bendel and Rivers State. We were listening to radio and watching television sets assembled in Ibadan by Sanyo. We were using refrigerators, freezers and air conditioners produced by Thermocool and Debo. We were putting on clothes produced by UNTL
textile mills in Kaduna and Chelarams in Lagos. They were not from imported cotton, but from cotton grown in Nigeria. Our waterways running through pipes produced by Kwali Pipe in Kano and Duraplast in Lagos. Our toilets were fitted with WC. Our toilets were fitted with WC produced in Kano and Abeokuta. We were cooking with LPG gas stored inside gas cylinders produced at the NGC factory in Ibadan. Our electricity was flowing through cables produced by the Nigerian Wire and Cable Ibadan, Nokako in Kaduna, Cable Metal in Lagos and Port Harcourt. We had Bata and Leonard stores producing the shoes we were putting on. The shoes were not from imported leather, but from locally tanned leather in Kaduna. We were mainly flying our airways, the Nigeria Airways, to most places in the world. The Nigeria Airways was about the biggest in Africa at that time. Most of the foods we ate were grown and produced in Nigeria. We were producing all of the above, many more in 1980. Today, we import almost everything. Isn't that alarming? There lies the source of the terrible exchange rates we were experiencing today, and everyone reading this has a critical role to play in reversing this ugly trend. We have been talking about these problems and more for ages. It is not enough for us to complain about the exchange rate or point out what others are not doing or are failing to do. The key questions are, what are we producing now? What role are our so-called leaders, politicians of today playing? One play Uncle Wosako now, we are forever shying away from responsibilities, whereas it is a stark reality, and if we don't deal with it, it won't go away. In fact, it will get worse. Ara àwọn fact tó ń kún mi lẹ́yìn ní gbogbo tá a sọ yìí. Nígbà náà, ṣé àti Yorùbá nú ẹ̀ ni mo sọ yẹn. Bẹ́ẹ̀ bá dé tó kù, bá ọ́fíìsì bákà lábàyàjà bíi mẹ́rin márùn-ún náà ṣe wo ni. Ayé amúsùn ni wọ́n wò tán fi bẹ̀ ṣe ọ̀nà dáadáa gbà tí ó wúlò mọ́. Tó ti ń dàwó. Bátà ti sá lọ tipẹ́. Leonard àwọn yẹn wà níbi panápaná ní ìkọjá àgbóòkò. UTC bẹ́ẹ̀ bá dé UTC store lẹ́kọ̀ọ́, Ada UT ọ̀lẹ́bẹ̀ UT lẹ́ẹ̀máa gbọ́ UTC store ni, àbí Leventis nìbàdàn. Àwọn yẹn ṣe wọ́n sponsor club, Leventis club, Leventis United football club, IICC Shooting Stars. Àwa Yorùbá, àfi tá a bá padà sẹ́sẹ̀ àárọ̀, àfi tá a bá padà sórísun. Láì kò ṣe bẹ́ẹ̀, bá ti máa wo Fúlàní ìran rẹ̀ o, tó ní kálukú a máa behave as if they were less concerned. And not until when we do something will never be done. That is just the principle. Not until when you take an action will never be taken. Not until when you do something will never be done. Tá a bá sì ń fọwọ́ lẹ́rán, tí gbogbo tó wà nípò ń fò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, torí pé wọn ò dọ́dọ̀ tiwọn, torí pé àwọn lágbára sáwọn agbófinró, àwọn ológun tí wọ́n lè ṣọ́ àwọn àtàwọn ẹbí wọn. Àwa mẹ̀kúnnù ni wọ́n filẹ̀ pé nǹkan tó bá wù yín kó ṣẹlẹ̀ sí yín. Torí àwa mẹ̀kúnnù yẹn ló bá wá pé táwa náà tó wá ń takò ara wa. Tá a rí mẹ̀kúnnù kan tó bá wọn búgbò tọ́ọ̀gì ni, kírímínà ni, kan ni, I will just laugh.
ó ti ṣe tí n tóun fẹ́ ṣe. He has written his name in gold. Ẹ̀yin ló kù ẹ rí báyìí kò sọ́mọ Ìgbòho kan tán lè jí gbé ọmọ tó bí kan pé ọmọ Adéyẹmọ o pé wọ́n jí gbé rárá kò sọ́mọ ẹ̀ Nàìjíríà. Ìjà tó ń jà ìjà gbogbo èèyàn kan tó kù ni ìyá ẹ̀ ti kú bàbá ẹ̀ ti kú kò sẹ̀bí ẹ̀ kankan bímọ tó kí ló fẹ́ jà fún. If I were in his shoe I would just sit down over there in my comfort zone and be enjoying. That is just it. Akọ́ máa gbádùn bí ìranú ṣúgà ní Germany ni kí ló fẹ́ jẹ tí ò rí jẹ ṣètò owó tí ò ní lọ́wọ́ ni. But unfortunately the man still love his tribe. Ìfẹ́ ìlú ẹ̀ yìí sì wà lórí ẹ̀mí ẹ̀. Ó ṣà ń pariwo káwa Yorùbá ká fi raṣọ kan ká ṣe ní tó yẹ ká ṣe. Àwọn kan wà ní kọ̀rọ̀ wọ́n sà ń takò. Gani Adams ẹ̀ ní kí ló ṣubú tẹ̀wọ̀n àfi kó lọ lẹ̀sẹ̀ ẹ̀. Ìyá Kèsẹ́ẹ̀tì ìyẹn ní kí ló ṣubú tẹ̀hún torí pé ìjọ Ìgbòho ti dọ̀tá ẹ̀ níjọ́ tí Ìgbòho ti fèsì Fúlàní. Ìjọ mo ti dọ̀tá ẹ̀ níjọ́ mo ti ń sọ̀pọ́tì Ìgbòho. Ìjọ ẹ̀ lé trade ti dé ìjọ ẹ̀ mo ti dọ̀tí. Ẹ lè ní bàbá Jàgédé ó ti wọ́tà ní tẹ́lẹ̀. Ìyẹn wá gbogbo àyẹ̀ ń kọ́ ìgbà mo ṣe wọ́tà rí kí wá ní tuntun. Mo kàn wo voice note ìyá yẹn máa kàn rẹ́rìn. Gbogbo anybody tó bá ti ń tako tí Fúlàní ṣe yìí àwọn ìbànújẹ́ máa ń dé báwọn lọ́hùn bí tán wà ní. Gbogbo ìtúdúpẹ́ ṣe yìí in favour of Fúlàní ni. I'm telling you gbogbo ètò ṣe yìí bẹ́ẹ̀ kò yẹ àwọn ọ̀dẹ̀ tó tẹ̀lé wọ́n rò pé nǹkan ló ń ṣe ti Yorùbá wọ́n mọ̀ pé nǹkan ló bà ti Yorùbá jẹ́. Ọlọ́run ṣeun ẹni tá a ní president tó bá jẹ́ gbàyè Fúlàní ni pẹ̀lú tó ṣe yẹn wọ́n ti proscribe Yorùbá anybody tó bá sọ̀rọ̀ Yorùbá nation wọ́n ti ní kó lọ gbé. I'm telling you wọ́n ti ní kó lọ gbé. Wàá dúpẹ́ fọlọ́run pé orí ẹni wà ń bẹ̀ pé ní tí dúpẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Àwọn ìyá Kèsẹ́ẹ̀tì yẹn ń tọ́ fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ ní tí Gani Adams fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo wọn pátá náà fẹ́ kán declare Ìgbòho wanted àti bàbá Bánjí Akíntóyè but unfortunately for them ọ̀tọ̀ ni tán bá gé fún ọ̀tọ̀ ni tán bá dúpẹ́ fún rẹ̀ ni wanted báyìí. Tán bá bí ire tóun ò bá ṣe wanted kó jáde síta kó níbi báyìí ni mo wà tán bá ní pé kílẹ̀ tó mọ́ tó bá tó bẹ́ẹ̀ kó sọ pé bí báyìí lòun wà àbí kó tiẹ̀ ṣe voice note tán bá ní track ẹ̀. Orí ilẹ̀ maggot ilé ilẹ̀ maggot nìkan lẹ́ẹ̀ máa gbóhùn ẹ̀ tí ó máa jáde parọ́ fáwọn mo ti sọ́rí ilé tí a bá fi tọ́mọ ìrì gbọ́dọ̀ wo ilé tá a bá dẹ̀ fi rọ́ pípa wọ̀ dandan ní ká máa parọ́ yẹn lọ every time láti fi dúró nínú ilé yẹn. Ó ní tí wọ́n ń bá kiri tẹ́ẹ̀rí yẹn láti odindi oṣù kan kọjá tí wọ́n láwọn ti gba dry nation kí náà bá bọ̀. Ó yẹ kó rí àwa Yorùbá pé ó yẹ kó rí wá pé ó yẹ kó rí wá pé. Ẹ jẹ́ kí n fi wálẹ̀ pẹ̀lú fídíò kan nínú àwọn tí wọ́n jẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n ti rẹ́dì ìwé Fúlàní tán bá bí ire kó dé rí àbí táwọn bá wà ìdúró tí wọ́n Fúlàní náà bá dìrì Fúlàní tán bá bí bàbá ẹ̀rẹ́ kó débi tán wà. Oníkálukú wa ní ká lọ gbèjà ara wa nísìn oníkálukú ṣọ́tẹ́rì tirẹ̀ ẹni bá sì ń dúró de ìjọba ọ̀ráyè tiwa o tó mọ̀ sọ fún wa o ẹ̀jẹ̀ agbọ́ máa yìí. ọmọ Yorùbá àtàtà lè mi o. Yorùbá àtàtà ẹgbóhùn òkè Yorùbá pọ́ngbélé Oòduà nation àbí Yorùbá nation Yorùbá nation torí ìdí tẹ bẹ́ẹ̀ ṣe múra yìí á wò pé àbí àwọn ajínigbé àbí kankan ni. Kò ń ṣe o olóòtú àwọn òṣìṣẹ́ ajínigbé o mi lè parọ́ fún yín ọmọ Yorùbá àtàtà la wa àwa dẹ̀ ti dúró tán mi lè parọ́ fún yín jagunjagun la wa jagunjagun dẹ̀ kí n ṣojo akíkanjú la wa sà mi lè ẹ wò ọwọ́ mi ọrùn mi orí pàǹpà irin tútù lélẹ̀ ọrùn náà la wa kí Yorùbá mi ti yé yín ló fún ìbá kí ni ò lọ́rọ̀ Yorùbá nation. ọ̀dà àǹfààní láta ní ni láti bá yín sọ̀rọ̀ ni wípé bá a ṣe wá rí yín yìí ó yà yàn lẹ́nu àmọ́ ńgbà tẹ́ wá ní ọmọ Yorùbá ní
ẹja sáré béèrè kí lẹ̀yin rò bó lè ṣẹlẹ̀ sí Yorùbá látàsìkò yìí lọ, ìyẹn Yorùbá nation, torí bá a ṣe ń fà sókè àwọn kan ń fà á lọlẹ̀, kí lẹ rò bó lè ṣẹlẹ̀. ẹ ṣe olóòtú ṣe rí àwọn ọmọ Yorùbá lèmi lè bá sùn títọ́ o pé nǹkan ti bàjẹ́ jìnnà lẹ́yìn kó ní kálukú ṣe kí ni kó sọ jìn ara ẹ̀ ṣé o bá mi ti yín kó sọ jìn kó lè ṣe kí ni kó lo brain ẹ̀ ṣé o bá mi ti yé yín olóòtú nǹkan ti bàjẹ́ jìnnà àwọn bíbí tí múra tán wọ́n dẹ̀ ti ṣe kí ni wọ́n trand wa ẹ gbọ́ olóòtú oníkálukú lọ múra ní àsìkò ti tó mo bẹ̀ ọmọ Yorùbá ẹjọ́ táwọn bára wa jà ẹjọ́ ẹ jẹ́ ká parí ẹ o kò gbọ́dọ̀ síjà láàrin wa o kóníkálukú ká parí ẹ ká sẹ́tù àmì kébìlì kóníkálukú ṣe kí ni kó sọ jí ṣé wàá mi ti yé yín nǹkan ti dé o ẹ wo gbogbo ìlú káàkiri tẹ bá lọ sí gbogbo Ọ̀yọ́ state nǹkan bẹ́ẹ̀ lógun state wọ́n ṣe ń jí wọn gbé lọ́lọ́ ń pa wọn wọ́n ń gbowó lọ́wọ́ náà ń gbára ń sọ wọ́n ṣe tán lélẹ̀ òjì wa sọ pé ìjà ò sí ìjà wà o mi lè parọ́ fún yín tó bá yẹ tán tó bá wẹ̀ tó bá gáì tó bá dẹ̀ gáì ìdìwọ́ ló kù lẹ́nu ẹ̀ o ogun ti dé bòde o ẹ̀yin ọmọ Yorùbá ẹ ronú o kẹ lọ sọ jí ẹ̀mí yín kí Yorùbá mi ti yé yín. Bàbá ìbọn tẹ́ ń gbé káàkiri yìí ṣé torí ẹran ẹ̀gbẹ́ àbí báwo ládùúgbò tí yìí torí a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ń dìbọn káàkiri pé àbó ni. Bàbá ẹ ṣe olóòtú ṣẹ́rẹ́ lè ó wà fún safe guide ni o. safe guide ni. safe guide ni ọmọ kékeré sì lélẹ̀ àwọn àgbàlagbà ń bẹ nílé o ọmọ òkúkú ń bẹ nílé ọmọ Yorùbá ó tètè sọjí ṣé wàá mi ti eléyìí wà fún safe guide ni kò sẹ́yìn kan tó lè gba ẹnìkan àbí ká ṣe kí ni ká gbára wa sílẹ̀ kó ní kálukú sọjí ṣé wàá mi ti yín àwa òun ṣọmọ olè àwọn ṣọmọ ajínigbé ṣùgbọ́n àwa wà fún jagunjagun lẹ Yorùbá wípé kí yọ máa jẹ Yorùbá kí o bá mi ti yé yín nǹkan táwa wà fún nìyẹn. ọ̀dà ẹja fèrè yìí ká tún béèrè ìbéèrè lè torí bẹ́ẹ̀ ṣe jẹ́ jagunjagun yìí torí ààrí lógo yín talẹ̀ belong sí ṣé ọ̀dọ̀ àwọn méjì ló wà tó ń jagun lẹ̀ Yorùbá tá a mọ̀ bọ̀tẹ́nìkan lọ́jọ́ ojúlówó tí gbogbo èèyàn mọ̀ nílẹ̀ Yorùbá òun ló lè Adéyẹmọ Ìgbòho Òòṣà làwa mọ̀ ní jagunjagun fún ìran Yorùbá lásìkò yìí lóòótọ́ wọn láwọn míín wà ṣùgbọ́n ní táwa mọ̀ tí gbogbo èèyàn ń bolẹ̀ yín belong sí. ikú ò ní pa yín bàbá. àṣẹ o. ṣe rí bó ṣe wà yẹn èmi ò kì í ṣe mi ò bẹ́ẹ̀ ní kankan lọ ẹni tí mo bá lọ òun ní ṣe Sunday Ìgbòho Òòṣà àtọ́jú ọmọ àlùbáríkà Ìgbòho Òòṣà àlùbáríkà nìyẹn bàbá àwọn táwọn bá lọ àwọn ọba dúpẹ́ onídìrí lọ àwọn òdìrí o yóò bá mi ti yé yín àbẹ́nibọ̀dì lọ ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó jẹ́ àlùbáríkà olú ọmọ tí ó bá mi ti yé yín bẹ́ẹ̀ sà òun lolú ọmọ táwa dẹ̀ mọ̀ òun gangan iná lànà bíi tiwa Ìgbòho Òòṣà akíkanjú ọmọ àlùbáríkà owó ọmọ ládìtú ẹni táwọn bá lọ nìyẹn àbẹ́nibọ̀dì ṣe tí ó bá mi ti yé yín níbi tí bàbá bá ti ní ká lọ òun là ń tẹ̀lé torí pé bó ṣe wà ní ìsìn òun gangan lànà bíi gba tiwa òun lolùgbàlagbà tiwa wọ́n ń dárúkọ Jésù èmi ò bá Jésù láyé o wọ́n dárúkọ ànábì èmi ò bá ànábì láyé ṣùgbọ́n mo bá Ìgbòho àlùbáríkà dẹ̀ ni òun lè jẹ́ kí ìyà jẹ wá oníkálukú ń rìn ó yan fanda ìgbà tí Ìgbòho ìgbà yẹn rọ̀ wá lọ́rùn bàbá àlùbáríkà ni o ẹjọ́ kọ́lọ́ jẹ́ kiri ayọ̀ yóò tètè tẹ̀ wá lọ́wọ́ kí Yorùbá ó ṣe kí ni kó gbà rẹ̀ là tí Yorùbá mi ti yín sà láwà fún nìyẹn. kí Yorùbá gbà rẹ̀ là. kí Yorùbá gbà rẹ̀ là ní olóòtú bó ṣe wà yẹn àwọn pípù yẹn ti múra wa tán wọ́n ti múra wa tán kí Yorùbá mi ti yí àwọn Fúlàní wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa wọ́n ti múra tán báyìí o wọ́n ti dira tán ẹ̀yin ẹ̀wù bá máa wọlé ńlọ́lọ́ ẹ wo àwọn mọ́tò tí wọ́n lòdù wọ Níjẹ̀ tí wọ́n lè dárúkọ pé àwọn lọ sí Nàìjíríà ẹni sùúrù náà ṣé Fúlàní tó ń bọ̀ aṣáúsá ló fẹ́ lọ bá ni àbí Fúlàní ẹgbẹ́ ló fẹ́ lọ bá ẹ mọ̀ pé Yorùbá ló yẹ ká sọ jí Yorùbá ẹjọ́ mi lè parọ́ fún yín tó o bá múra dáadáa ìyàwó ẹ máa di ìyàwó Fúlàní ni wọ́n máa gun ìyàwó ẹ fẹ́ ń gan ẹṣin ìlera kò tètè sọ jí. ó dáa bàbá. ṣe rí ìjà wọn yẹn mo fẹ́ kàn nígbàgbọ́ pé àlùbáríkà làwọn méjèèjì èmi ṣe wáyé ọmọ Oòduà lèmi o ṣé wàá mi ti yín OPC lèmi tù ti kọ́ ṣùgbọ́n gbàtà kọ́kọ́ join OPC tá a pé wọ́n ń fọ́ọ̀mù OPC aláyé ń sọ fún wa yẹn Ìbà Gani Adams pé anybody tó bá pèrè ní ọmọ Yorùbá tó dẹ̀ fẹ́ ṣe OPC kò tó bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ ṣe kí ni ò gbọ́dọ̀ ṣòṣèlú. ẹ tún wí. wọ́n sọ pé a gbọ́dọ̀ ṣòṣèlú ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìbúra wọn là gbọ́dọ̀ ṣòṣèlú olóòtú. ta ló sọ bẹ́ẹ̀. Ìbà Gani Adams. nípa anybody kó má ṣòṣèlú pẹ̀lú èpè oníkálukú pẹ̀lú búra gbéwó sílẹ̀ gbéwó sílẹ̀ oníkálukú fúnra ẹ̀ lépè. ṣé wàá mi ti yé yín tó wá jẹ́ pé lásìkò yìí sìn náà ni bàbá ṣe wá ṣetán gbà ọ̀n jowó òṣèlú ẹnìkan ń jẹ ẹnìkan ò jẹ́ mọ̀ pé wọ́n ń dọ́wọ́ lóró nìyẹn ẹni tó ń ṣe tiwa ni ẹ jẹ́ ká tẹ̀lé o ṣé wàá mi ti yé èmi ọ̀dọ́ bẹ́mi ṣe wà mí sọ pé mi ń tẹ̀lé Ìbà Gani Adams ṣùgbọ́n Ìgbòho ṣàlẹ̀ mi ń tẹ̀lé
àwọn ìjọba lọ gbowó fáláyé aláyé sọ pé òun ò gbowó ìjọba kí yan Yorùbá kó nísìnyí kí Yorùbá dá dúró ohun táwọn nídìí nìyẹn ṣùgbọ́n nísìnyí bá Ghanaians kí ló kàn yẹn bàbá oníbàbá ó fi wá ṣe bísínẹ́sì ni àlàyé ń ṣe bísínẹ́sì ni. àlàyé ń ṣe bísínẹ́sì ni. ẹ máa wo nísìnyí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn clips àwọn ẹ máa rí àlàyé máa náwó bí ọmọ yankí. kí wàá mi ti yẹn sá wọn náwó bí ọmọ yankí ni. ilẹ̀ rẹ̀ Yorùbá fẹ́ ṣe rí yẹn mi nítàn yín tá a bá fẹ́ gbára wa lẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tẹ̀lé Igboho. mo gbé fún bàbá yẹn alùbáríkà #1 òòṣà ni ọmọ aládìtú bóyá jẹ́ nìyẹn. ọmọ aládìtú. ọmọ aládìtú alùbáríkà ni bàbá. ọ̀gá o ṣé ìjẹ́ tí ẹ lè sọ àwọn àdúgbò tẹ́ ẹ mọ̀ Ìgbòho ẹ má dàpọ̀ àdúgbò tiyín ibi tí olóyè Ìgbòho tẹ̀ ti ẹ̀ ṣiṣẹ́ tẹ́ lè sọ díẹ̀ àtàwọn ipa kan tán tẹ̀ ti kó. ẹ ní kú láéláé. àṣẹ. ẹ̀mí yẹn á gùn kò dẹ̀ ní gungun yà. àṣẹ o. sẹ́rí èmi kan lè dárúkọ àdúgbò mi. ṣùgbọ́n mi ní dárúkọ àdúgbò mi fún yín. ìwà mi ti Ogun State la wá. ìwà mi ti yé ṣùgbọ́n bí tí àlàyé ti ṣiṣẹ́ dáadáa Ọ̀yọ́ State ní bàbá o. Especially ìlú Ìbàràpá ní Gàngán àbí kí náà ń pè yẹn. Bàbá ń ṣiṣẹ́ ó ṣiṣẹ́ gan-an ní Gàngán àbí kí náà ń pè bẹ́ẹ̀ yẹn. Bàbá ṣiṣẹ́ gan-an. tí ò bá mi ti yé ẹ lọ wo bẹ́ẹ̀ bọ́ ṣe wà ní sìn wọ́n ń dáko nọ́mà wọ́n ń ṣe gbogbo nǹkan wọ́n ń ṣe nọ́mà mi ì lè parọ́ fún yín àlùbáríkà ni bàbá yẹn ó ṣiṣẹ́ ní gbogbo bẹ̀ yẹn ẹ tún lọ títí ẹ tún wá sọ́dọ̀ wà ń bí wàá náà ní Yewa side Ìgbòho ṣiṣẹ́ gan-an Ọlágbòho ni gbogbo à ń jẹ o ẹ jọ kò ń ṣe pé ní ilẹ̀ àmì Ọ̀yọ́ state nìkan kò yẹ pé bẹ́ẹ̀ iná ni bàbá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ káàkiri Ogun State káàkiri gbogbo ilẹ̀ káàró jíire bàbá àlùbáríkà ni bàbá yẹn ẹ jẹ́ ká gbàfẹ́ ní tọ́lọ́run gbà fún àsìkò tiẹ̀ lélẹ́yìí o. kí lẹ lè sọ fún àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá lákòótán. Ọlọ́run ṣeun ṣẹ́rí bàbá nígbà kan tẹ́lẹ̀ mi àwọn abúyà anybody mi ń tíjú ẹnìkan tẹ́nìkan bá ló yà wèrè máa ṣe kí n máa gbéná ojú rẹ̀ ṣùgbọ́n nísìn mò ń bẹ àwọn lọ́balọ́ba wa mò ń bá àwọn lọ́balọ́ba wa téèyàn bá lọ́mọ burúkú nílé ọmọ burúkú ta oníríyàn sákẹ́ bẹ́ẹ̀ni ló bá mi ti yé yín ẹ wo bó ṣe wà yẹn tí Sunday Igboho bá wà tí ò bá sí pẹ̀lú wa ìyá ọmọ àjọ ọmọ Yorùbá lásán ni ìyá kan máa jẹ́yàn dánú ní ṣùgbọ́n mo bẹ̀ yín lọ́balọ́ba ẹ jẹ́ ká jọ gbárùkù ti ìrìn àjò yìí ẹ jọ mí ní parọ́ fún tí Fúlàní bá gba àdúgbò tó bá gbalé tó bá gboko mọ́ yín lọ́wọ́ tán yín náà ọmọ pẹ̀ jẹ́ nǹkan kan ewé ló ń bẹ lórí iṣu là ń bọ̀wọ̀ kankan bẹ́ẹ̀ni bàbá tí ò bá séwé lórí iṣu máa fa kankan já dànù pt tá a máa fi fọ abọ́ fọ kòkò ṣùgbọ́n ẹ̀yin lọ́balọ́ba mo bẹ̀ yín especially Aláàfin gbogbo Ọọ̀ni of Ifẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba Alákẹ́ of Ìgbàlànd Àwùjalẹ̀ gbogbo ní mo bẹ̀ mo forúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ ká sọjí ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ wa ẹ̀yin lẹ́bí tó bá ṣe ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jọ mo fẹ́ kẹ ẹ jẹ́ ká jọ fi egun òtòlótó kẹ Ìjẹ̀bú rẹ ti ṣàwọ olùgbẹ̀bẹ̀ ẹ jọ Ìjẹ̀bú rẹ táwọn ọmọ wa máa padà bọ́ sínú wàhálà yìí kò yẹ kẹ́yìn ó tà wá àwọn bàbá wa àtijọ́ wọn ti tà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyá ẹ̀ là ń jẹ́ lọ yìí ẹ má tà wá fún wọn. lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí pé àwọn bàbá wa tà wá àwọn kan lọ sọ pé àwọn sáìn lẹ́tà peace accord pẹ̀lú Fúlàní kí lẹ lè sọ ní ṣókí fún ẹ̀yin àgbẹ̀ lórúkọ ẹ̀yin àgbẹ̀ torí a mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ lẹ́yìn náà ń ṣe bọ́tẹ̀ jẹ́ pé ẹ tún ń ṣe hunter tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ ọdẹ. kí lẹ lè sọ sí àwọn bàbá yìí. ṣe rí ipa à ń ṣètò ọ̀rọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ o kí wàá mi ti yín ó ti ṣẹlẹ̀ látàrí àwọn bàbá ó lọ ọ̀nà tí ń ṣe bẹ́ẹ̀ wọ́n sọ pé bóyá àwọn ń ṣètò gbàtọ́dẹ̀ ń ṣètò lélẹ̀ kí ló ń padà ń ya ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún àwọn pípù yẹn gbọ́n jù wá lọ ẹ̀yẹ sọ máa kíyèsí àwọn pípù yẹn gbọ́n jù wá lọ́wọ́ mọ nǹkan tó ń ṣe o. ní àwọn Fúlàní wọ́n mọ nǹkan tó ń ṣe ọ̀bà tẹ́ báyìí tán lẹ́nu wọn gba ti sàn ẹ má bínú ẹ jẹ́ ká jọ sign agreement láàrin ara wa nǹkan kan náà ni wá ọmọ ìyá ni wá ọmọ bàbá ni à ń parọ́ fúnra wa ni à ń tanra wa jẹ ní. ẹwọ wọn dọwọ lóró ìwọ tó bá ń jẹ níbì kan ìwọ náà ló ń sọ pé ń bá wọn sign tó ń sign agreement pẹ̀lú Fúlàní ó ń tanra ẹ jẹ ìran Yorùbá ó tún fẹ́ padà sóko ẹrú nìyẹn àdúrà lèmi gbà sọ́lọ́run bàbá Tinubu iná lèmi ń bẹ̀bẹ̀ fún pé kọ́lọ́run ṣe ọ̀rá ìlẹ́lẹ́mì gígùn kẹ́mi ẹ̀dẹ̀ máa gùn nígùn ya. kó sì fẹ̀mí kọ́lọ́run fẹ̀mí Yorùbá sí lọ́kàn. bàbá kọ́lọ́run fẹ̀mí Yorùbá sí lọ́kàn kí bàbá yẹn kó rántí wa kí ìyá máa jọmọ Yorùbá pa lásán tí ó bá mi ti yé yín kí bàbá yẹn rántí wa kọ́lọ́run jọ jáde nínú àánú ẹ̀ kó fi ẹ̀mí wa ẹ̀mí ìṣọ̀kan wa kó fi sí lọ́kàn ẹ̀mí ìrántí kó fi sí lọ́kàn kọ́mọ Yorùbá yóò ṣerú kí ayé jẹ́ ọmọ Yorùbá tí ó bá mi ti yé yín sà àdúrà tí mi ń gbà fún bàbá yẹn nìyẹn o àdúrà tí mo ń gbà fún bàbá yẹn nìyẹn ẹ ti dùn kó ọ̀dà kí kò dáńtì ò dáná
àwọn olórí burúkú lè yan bá tó ni àwọn ọ̀ràn kíran náà bá tó àwọn tó dà wá láàmú náà nìyẹn ọ̀rọ̀ Fúlàní ló ń dà wá láàmú torí àmọ́ sọ pé káwọn bá wá sọ jí kí ìyàwó má di ìyàwó Fúlàní nígbà tó bá padà yá ẹ má bìnrin elége náà máa fi já ìfún ẹlòmíràn á dẹ̀ gba ìyàwó ẹ̀ òótọ́ nìyẹn ìwà mi ti yẹ yín bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe púpọ̀ tó ẹ̀yin èèyàn wa nínú ilé ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí látẹnu ọ̀kọ́ni ọ̀kan nínú àwọn ọmọ wọn Yorùbá bá a ṣe ń kọjá lọ la rí wọn. àpálàmbá ni o. àpálàmbá. bẹ́ẹ̀ ni o àkúfọ̀ọ̀gù tó dúró ti kanra ti kanra. àkúfọ̀ọ̀gù tó dúró ti kanra ti kanra ó jókòó ti kanra ti kanra tó wọ́n ní àkúfọ̀ọ̀gù tó jókòó ti kanra ti kanra àwọn ilẹ̀ tí ń gbádùn láti ìgbà tí ẹ ti ń gbádùn wọn yìí ẹ dákun ẹ máa bá wa share ẹ máa comment ẹ gbọ́ nǹkan tó ti sọ nípa olóyè Sunday Igboho àti gbogbo Yorùbá lápapọ̀ títí ìgbà míì. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun.